bo se lo lekare ni loni a ma so nipa gbojugboja osere ni se lobirin Kemi Afolabi to fi iroyin kayefi won se so ewo ayele jara ni owuro ojo kini osu kini odun 2022 to so wi pe aiso ti ohun ti elero tele tele o kolu ohun won si pe ni incurable disease ni ede gesi koda oni won kokoro pe covid-19 ni o mo ohun wole ni tun si be si lo si ibi to tin se ayewo fo ohun lore kore iyun every 48 hours so pe ohun lo si lasut lati lo se ayewo ko to di wi pe won ni wi pe aiso ohun ko ki se covid-19 amo aiso to ni se pelu okan ni oni pe opolopo won eniyan nu won gbaruko ti ohun ti won si duro ti ohun bo te je wi pe ohun ti e ti lo se iwe ogun ohun sile nitori ohun ro pe ko ni yori si rere ni sugbon ni bayi olohun ti nfun Kemi Afolabi na lafia gege bi o ye ko se wa oni opolopo eniyan lo dide mo ohun lati ri pe won duro ti ohun bako na Kemi Afolabi tun se afihan awon aladuro ti eniyan bi molebi awon onirun obirin ti won duro ti nigbati aisan yi to mu Kemi Afolabi mole ti ko si soro asi ma pade Kemi Afolabi ni bi ode sugbon awon le mo sugbon won ni pe opolepo ni a ma ri pe ohun ti busara si ohun to bi si sugbon won ni mo nkan ti o se ohun ti ohun fi busi ara si sugbon awon obirin won yi ti a n fi oju won ran lowo lowo bayi o je awon obirin ti won duro ti ohun olopolopo igba ti ohun ba yo ye ko ohun suku nigba ti irora yi po ohun a ma rerin nitori pe awon oyin won suku gan ju ohun fun ara ohun lo Kemi Afolabi agba ladura wi pe alaafia to peye ati iwosan pe olorun yoo fi jogun fun happy new year to you.
kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.